Káàbọ̀ sí ilé-iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí? Ṣàlàáfíà ni àbá gbogbo lé. Ọmọ Yorùbá, eléyìí lágbára o. Ó ti ṣẹlẹ̀, àwọn tí ilẹ̀ Hausa, in fact, àwọn ọmọ Hausa wọ́n ti jáde tán. Wọ́n ti jáde tán. Wọ́n ti pe ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu pé bàbá, báyìí, óyá, a fẹ́ máa gbé ìbọn. A fẹ́ máa gbé ìbọn báyìí fúnra wa. Nítorí gàlégàlé àwọn Fúlàní ti pọ̀ jù lórí wa. Bẹ́ẹ̀ni, tẹ bá gbọ́ ní ìgbà kan ni wọ́n sọ wípé àwọn Fúlàní wọ́n pa àwọn Hausa. Ìgbà la dẹ̀ fi wá gbọ́ pé àwọn Hausa gan jáde tán pé báwọn a gbọ́dọ̀ pín, a gbọ́dọ̀ pín ní orílẹ̀-èdè yìí tí gbogbo wọn pariwo ńgbà yẹn. Ó wá tó ìgbà kan gbogbo wọn tún wá dákẹ́, wọn ò sọ̀rọ̀ mọ́. Ó dàbí pé ìyà ti wá pa wọn lórí báyìí. Ìyà ti pa wọn lórí báyìí, so gbogbo wọn ti wá jáde tán sìn. Wọ́n ti ń pariwo pé irọ́, wọ́n ti sún wa kan gírí. Ní gbà mọ́. Gbogbo wọn ti ń pariwo pé kí ìjọba kan fún àwọn ní agbára láti máa gbé ìbọn so that àwọn náà àwọn lè máa kojú àwọn Fúlàní yìí. So bó ṣe máa lọ nìyẹn. Ní báyìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti sọ̀rọ̀ sí o. Àwọn èèyàn jáde tán lórí ọ̀rọ̀ pé pé àwọn kọ̀ọ̀kan wọ́n ti jáde pé kí ọmọ ìlú ẹ má dúró dè ìjọba. Gbogbo náà la rántí Danjuma ńgbà yẹn tó jáde tó ní pé ẹ má dúró dè ìjọba kó olúkálùkù jáde tán. Ṣùgbọ́n kí ló wá dé tó fi jẹ́ wípé tí àwọn ọmọ ìlú bá ní àwọn fẹ́ gbára wọn, ìgbà yẹn ni ìjọba máa ní pé kán lọ máa mú àwọn ọmọ ìlú mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ṣe jáde ńgbà yẹn. Nnamdi Kanu náà jáde. Kí ló dé tó fi jẹ́ wípé at the end of the day wọ́n máa tún mú àwọn ọmọ ìlú mọ́lẹ̀ náà ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a fẹ́ kó máa ṣẹlẹ̀ mọ́. Báwo ni bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sá wọ igbó tó jẹ́ wípé wọn ò lè sùn sínú ilé wọn. Bẹ́ẹ̀ni, pàápàá jùlọ tẹ bá dé ìpínlẹ̀ Benue, àwọn ará ibẹ̀ yẹn wọ́n ń jẹ ìyà. Wọ́n ń jẹ ìyà yẹn lóní gidi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò lè sùn sínú ilé wọn. Tó fi jẹ́ pé inú igbó ni gbogbo wọn lọ ń sùn sí nítorí ẹ̀rù kí àwọn agbésùmọ̀mí kán má wá pa wọ́n mọ́ ilé. Lára àwọn ìròyìn tá gbọ́ ni pé àwọn agbésùmọ̀mí gan kọ̀ọ̀kan nínú wọn, wọ́n máa ń wọlé wá bá wọn ní ọ̀gànjọ́ òru ni tán dẹ̀ ń pa àwọn èèyàn. Bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, àfi kí Elédùmarè gbà wá. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ìwọ tó bá yìí ń pariwo pé wọ́n Nàìjíríà, ọmọ kò sí wọ́n Nàìjíríà níbì kankan. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, àwọn Hausa ti jáde tán pé kí ìjọba kó rú àwọn ní agbára. Mo rẹ́rìn-ín, ó ní ìdí tí mo fi rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ni, màá jẹ́ kó yé yín láìpẹ́. Wọ́n ní kí ìjọba kó rú àwọn ní agbára káwọn náà lè máa gbé ìbọn láti kojú àwọn Fúlàní agbénipa yìí. Bó ti sú àwọn. Ìdí tí mo fi rẹ́rìn-ín ni pé nígbà tí mo lọ wo àtẹ̀jíṣẹ́ tí èèyàn kan dárúkọ, tí èèyàn kan sọ, ẹni yẹn máa sọ̀rọ̀ làákàyè. Ó ní so nǹkan tẹ́yin try àti sọ ń sìn ni wípé ẹ̀yin fẹ́ dúró de ìjọba kan ró yín ní agbára kẹ́ tó lè gbé ìbọn. Pé ṣé ìjọba ṣé wọ́n fún àwọn agbésùmọ̀mí àwọn Fúlàní ṣé wọ́n fún wọn ní láísẹ̀nsì kí gbogbo wọn tó bẹ́ bọ́ta tó ń gbé ìbọn àbí gbogbo ìbọn tó wà lọ́wọ́ wọn ṣe fẹ́ ni pé ìjọba fún wọn láísẹ̀nsì. Tí ìjọba náà ló fún wọn láísẹ̀nsì, ó ti di dandan kí ìjọba náà automatically wọ́n ti fún ẹ̀yin náà láísẹ̀nsì ni. Ẹ má dúró dè wọ́n wọ́n tó kàn fún yín láísẹ̀nsì àjẹ́bẹ̀. Tẹ bá ní ẹ fẹ́ máa dúró dè wọ́n, ikú ọ̀run alákejì lẹ fi ń ṣeré o. Ìdí tí mo fi ń rẹ́rìn-ín náà pé àwọn èèyàn ti wá bínú tán báyìí. Bẹ́ẹ̀ni, wọ́n ní pé gbogbo wa la ó máa gbé ìbọn bó ṣe ń lọ. Pé tólúkálùkù bá gbé irin tútù yìí, ó máa fi yí àwọn ará bíi pé kò sí ṣeré mọ́. Ọlọ́run ṣàánú.
Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ìdí táwa fi ń pariwo rèé o. Ìdí tá fi ń ní pé a gbọ́dọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìdí tá fi ń pariwo wípé a gbọ́dọ̀ dìra wa mú. Ìdí rèé tá fi ń pariwo wípé Yorùbá nation gbọ́dọ̀ dúró. Nítorí pé àwa gan ti rí gbogbo nǹkan tí wọ́n ń dán lára. Gbogbo pé ẹ máa lọ jà fúnra yín, irọ́ ni o, irọ́ la bá ń bẹ̀ o. Ẹ má gbọ́kànlé wọn. Ìwọ tó bá fẹ́ jà fún rẹ ló ní coded. Kò ṣe pé kó wá lọ gbọ́kànlé ìjọba pé ìjọba ti ní pé ká jà fúnra wa. Kí wọ́n náà wá sọ pé torí pé ìjọba ní ká jà fúnra, kí wọ́n náà wá lá odò ẹ̀. Má lá odò ẹ̀ o. Nǹkan tó wà níbẹ̀ ni wípé tó bá jẹ́ pé abẹnú gọ̀ǹgọ̀ ló lè lò fún wọn, ìwọ náà lò. Ẹ̀yin náà ṣáà ti ń rí bí gbogbo wọn ṣe ń pa àwọn màálù wọn nínú igbó. Àwọn èèyàn coded lọ́dẹ̀ ń ṣe báyìí o. Àwọn kan ti jáde tán pé káwọn àmọ̀tẹ́kùn kí wọ́n máa nà wọ́n ní nǹkan. Tẹ́ bá ti mú wọn bẹ́yẹn, ẹ nà wọ́n nìkan. Wọn ò ní jẹ́ ara yìí, wọn ò ní jẹ́ ara ọ̀run mọ́. Irú àwọn nǹkan kan bẹ́yẹn kó máa lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ti sọ̀rọ̀. Ẹ má dúró de ìjọba o. Ìjọba kan lè fẹnu sọ, ṣùgbọ́n tán bá rí pé ẹ dán wò, àwọn náà ló máa ní kán wá mú yín o. Àbí ẹ ti gbàgbé ni wípé bọ́n ṣe ń mú àwọn ará bí, àwọn ìjọba máa ní pé kán má fọwọ́ kàn wọ́n. Àwọn náà tún máa káṣọ lé wọn lọ́rùn. Wọ́n á kówó fún wọn. Wọ́n á tún ní kán lọ kọ́ṣẹ́ tailor. Àbí ẹ ti gbàgbé ni. Wọ́n á ní kán lọ kọ́ṣẹ́ tailor. Wọ́n á tún fún wọn lóúnjẹ gidi. Tó bá tutù ṣe tán, wọ́n á tún dà wọ́n pọ̀ mọ́ àwọn ará àdúgbò. Wọ́n á dà wọ́n mọ́ ará àdúgbò pé okay o. Wọ́n ti di àtúnbí. Ta ló wá ń tanra wọn? Wọ́n ní èèyàn tán rẹ̀ bíi bàbá ìbejì. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ìdí tí a fi gbọ́dọ̀ jà fún ara wa rèé o. Orílẹ̀-èdè Yorùbá, òun ni kókó báyìí. A máa túbọ̀ máa sọ ni. Àwọn kan ní pé ojoojúmọ́ lẹ máa ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá ni. Bẹ́ẹ̀ ni. A máa túbọ̀ máa sọ. Gbogbo wọn ti gbọ́, ó ti wá mọ́ wọn lára ń sìn pé okay o. Pé láìpẹ́ láì jìnnà àwọn ará bí wọ́n máa find way ara wọn. Bó ṣe máa lọ náà nìyẹn. Àwọn Hausa ni wọ́n ti jáde tán pé kí ìjọba kó ró àwọn lágbára. Pé àwọn náà fẹ́ máa gbé irin tútù. Káwọn náà fi máa kojú àwọn ará bí. Nítorí pé gàlégàlé àwọn ará bí ti wá pọ̀ jù. Bó ṣe ń lọ gangan leléyìí o. Làṣẹ ní pé kẹ́yìn náà kẹ́ gbọ́ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní làákàyè, tán ní òye, wọ́n jáde tán pé ṣé ìjọba, ṣáwọn agbésùnmọ̀mí yìí, ṣé wọ́n tọrọ àyè lọ́wọ́ ìjọba káwọn tó gbérin ni? Ẹ̀yin náà ẹ gbérin, ẹ má dúró dè wọ́n. Bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ bá ní ẹ fẹ́ lọ máa dúró dè wọ́n, ọ̀run alákejì lẹ ó ti bára yín o. Exactly gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nìyẹn. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá nation náà ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. Mo ní kí n fi tó yín létí bó ṣe ń lọ ni o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ṣu, àtẹ́lẹsẹ̀ abẹnáwò. Ẹni tó bá ní a máa bọ̀ là ní dé bá. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.